lórí ìlà ilé ìfowópamọ́ níbi tí Tade ti tò tó ti fẹ́ gbowó ló ti gbá obìnrin kan létí láláì mọ̀ pé obìnrin yìí ìyàwó ọ̀gágun ojú omi ni. lọ́jọ́ náà gbogbo àwọn aráalé rẹ̀ ní Tade sì padà gbégi eléèrà. Yorùbá Idiom, àkànlò èdè Yorùbá. Gbégi eléèrà. Gbégi eléèrà. To carry ant-infested wood. Eléyìí túmọ̀ sí kí èèyàn fi ọwọ́ ara rẹ̀ fa wàhálà ńlá èyí tí yóò kó olúwa rẹ̀ sínú ìyọnu bí irú eléyìí tí Tade ṣe yìí. Bírú èyí bá ṣẹlẹ̀, Yorùbá sọ pé irú ẹni náà gbé igi eléèrà. Kẹ́ẹ̀sì máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé àwọn èèyàn máa gbégi eléèrà láì mọ̀. Ẹlòmíà sì máa lajúlẹ̀ fọwọ́ ara rẹ̀ gbégi eléèrà. Ǹjẹ́ ẹ̀yin ti gbégi eléèrà rí? Ẹ fi ṣọwọ́ sábàlá àríwísí.